iwájú ìta ẹ̀ lélẹ́yìí building tó ti parí nìyí tí ó ti parí tó wá dún lọ dẹ́kìn lélẹ̀ ẹnu géètì ẹ̀ ní géètì àbáwọlé ni àti ń wọnú compound báyìí wọn compound yẹn ni upstairs yẹn lélẹ̀ upstairs yẹn lélẹ̀. Ilé flat eléyìí sìn visitor toilet ẹ̀ ní pálọ̀ ẹ̀ ní ó máa pálọ̀ self lélẹ̀ kitchen ẹ̀ ní then room ẹ̀ lélẹ̀ bedroom ẹ̀ lélẹ̀ toilet yẹn lélẹ̀ toilet ẹ̀ ó máa pálọ̀ self nínú ẹ̀. 13 flat ní gbogbo tó wà ń bí yìí sí. Another room pálọ̀ self mẹ́lẹ̀lẹ̀ the same structure ni wọ́n. Same structure first entrance kitchen ẹ̀ ní then bedroom ẹ̀ lélẹ̀ toilet ẹ̀ lélẹ̀ toilet bedroom ẹ̀ ní àti jáde ń bẹ̀ ṣe sitting room yẹn nìyí bí wọ́n á tún wọlé báyìí under corridor lélẹ̀ ibi ilé lọ sí flat tó wà lókè 3 bedroom flat tó wà lókè step ẹ̀ lélẹ̀ kí ẹni mọ̀ ń gùn yìí. Faranda lélẹ̀ faranda yìí sitting room ẹ̀ ní mo wọ̀ báyìí sìn sitting room ẹ̀ nìyẹn. This is the kitchen ẹ̀ lélẹ̀ kitchen ẹ̀ ní lẹ́yìn kitchen àtúbọ̀ sí sitting room padà àábẹ̀ sí ní wo àwọn rooms yẹn lẹ́yìn kọ̀ọ̀kan. Eléyìí ń sìn entrance corridor ti wọ àwọn room ọ̀kan eléyìí jẹ́ toilet room kan toilet room kejì ni room yẹn lélẹ̀ room yẹn ni bá jáde ń bẹ̀ toilet ẹ̀ wà lọ́wọ́ ọ̀tún toilet wà lọ́wọ́ òsì àti wọlé sí another room toilet ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn bẹ̀ lẹ́yìn yẹn àwọn á wọ master bedroom ẹ̀ ní master bedroom ẹ̀ mo wà yìí gbogbo sílẹ̀ àti ó ti rẹ́dì ó ní toilet ò ní master bedroom lélẹ̀ master bedroom ò lélẹ̀ rí bẹ́ẹ̀ ó dẹ̀ ní faranda yẹn visitor toilet 3 bedroom yẹn ó wà ń bẹ̀ visitor toilet ẹ̀ lẹ́ ń wò lọ́kàn yìí ẹ̀ ń wò yìí àwa sọ̀kalẹ̀ ẹni step yẹn ti ń sọ̀kalẹ̀ báyìí corridor yẹn tí wàá wọ another step láti lọ sí 2 bedroom lókè again ní wọ́n building inú building kan la ṣe ń wà yẹn sitting room ni mo wọ̀ yìí sitting room ẹ̀ ní. Mo ti wọ corridor láti sitting room mo ti wọ toilet kan ní kitchen lélẹ̀ kitchen la wà ń bẹ̀ lẹ́yìn kitchen yẹn a kan toilet lẹ́yìn toilet yẹn a kan
yàrá arákan yàrá room and parlour self arákan yàrá wọ́n tí wọ́n tó wà ń bẹ tó tóbi jù ń bẹ nìyẹn tóbi jù ń bẹ lẹ́yìn yẹn àwọn jáde padà jáde padà bẹ́ẹ̀ yẹn tí ń ṣe lọ́wọ́ ti padà síta nsàlẹ̀ wọ́n sí kọ́rídọ̀ mi àwa wo another room and parlour self kitchen yẹn ni mo gbà wọlé láti kitchen yẹn àwọ bedroom àwọ toilet ẹ̀ báyìí toilet ẹ̀ lélẹ̀ toilet ẹ̀ ni mo ti jáde kó ní toilet yẹn mo ti wà ní bedroom tó ti ń padà lọ sí sitting room that is another 2 bedroom another room and parlour self ní sitting room ẹ̀ la wà yìí tó ní 2 windows yes then veranda ẹ̀ ni visitor toilet wà. This is the visitor toilet. This is the veranda. This is how it look like. This is look like another one. Another one parlour self. The toilet here. Visitor toilet in here. This is sitting room. So ní 2 windows báyìí àwọ̀ kitchen ẹ̀ ní entrance door síta then bedroom ẹ̀ lélẹ̀ tó máa jẹ́ visitor toilet tó máa jẹ́ toilet normal toilet inú bedroom yẹn jẹ́ personal use toilet yẹn ní mí ìyẹn lélẹ̀ a máa jáde nísìn a máa gba kitchen yẹn jáde sínú compound. Another compound láti wò compound yẹn ṣe lọ lélẹ̀ tó wà nínú building tó complete ń bí bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú tí ò tí complete yìí tó jẹ́ pé tá bá calculate gbogbo ẹ̀ 14 flat ni wọ́n jẹ́ ẹ ti lọ sókè fún another flat. Kèmí mo tún gbé fún another flat níbi tí water tank máa wà lélẹ̀ ọdún ẹ̀kẹ́tẹ́ water tank máa wà ní. This is another sitting room in the room and parlour self. Yẹn tí ó láti sitting room yẹn sì a máa wọ kitchen ní corridor yẹn la máa gbà wọ kitchen yẹn láti corridor yẹn a máa wọ toilet a máa wọ visitor normal toilet tó jẹ́ pé yes òun ni bedroom yẹn máa lò which is personal toilet bedroom ní àwa yìí òun náà 2 windows lónìí ẹ̀rí bẹ́ẹ̀ dẹ̀ kálukú dẹ̀ ló ní máa hò tiẹ̀ láyé ọ̀tọ̀ òye kó bóyá máa lọ sí another flat láti lọ gba àbòmí wọlé ọjọ́ máa gba ibì kankan wọlé sínú ṣe mo ti ń sọ̀kalẹ̀ báyìí. Sọ ní sọ́kàwé ibi sọ́kàwé yẹn ni mò ń lọ báyìí. Ẹni compound yẹn ni. Sọ́kàwé lélẹ̀ very big sọ́kàwé very big one both the big one and the small one ni another compound ní ara inú lélẹ̀ yìí náà. That is a building tí o ti complete ẹ̀rẹ́rẹ́ pé tá a bá ṣe decking ẹ̀ the same thing yẹn òun lélẹ̀ òun ni mo wà ń bẹ̀. Same thing tó wà nínú the same structure tó wà lọ́wọ́ tó wà ní tó ti parí náà ló wà ní tí o ti parí náà the same structure which is very big place.
tí ń rí báyìí tí ń rí báyìí tí ń rí báyìí tí ń rí báyìí. That is a gate here in the compound here. I see. I walk another flat. That's okay me. Okay, I was staircase here. Won't go like only. Very big place. Water tank níbí. Ma ṣe deck sí be, ma deck e. Kí water tank ma dúró lórí ẹ̀ ńbẹ̀. Ma dúró lórí ẹ̀ báyìí. Water tank ma dúró lórí ẹ̀ bí inú roof yẹn ni water tank yẹn ma dúró. Here is the kitchen. If I under another flat lele. Sitting room ẹ̀ ní la mo wọ̀ yìí. There's a room and parlour self. Here is the kitchen. Kitchen ẹ̀ lele. Room, sitting room la wà yìí. Here is the toilet. The toilet yẹn máa gba ọkọ àmà gba wọnú bedroom yẹn o máa wo toilet yìí máa jẹ toilet lè jẹ visitor toilet ẹ̀yìn visitor toilet ẹ wọnú bedroom láti bedroom another toilet wà ní láti bedroom yẹn jẹ personal toilet yẹn lélẹ̀ ẹni mo wà nù ẹ mo wà nù ẹ yẹn lélẹ̀ báyìí yẹn ni mo tún ti bọ́ta padà sínú sitting room. Bọ́ta padà lọ sísàlẹ̀. Bọ́ta padà lọ sísàlẹ̀ báyìí. Ní sọ̀kalẹ̀ lẹ́nu staircase. Staircase yẹn ó ní personal dirty. Tí wàá wọ àwọn computer bíi ìtí ò tí computer tí ní decking lórí tó sì ń lọ sókè ìyẹn lélẹ̀ front view ẹ̀ ní. This is the front view. At least this is the front view like this. You can see it right there. Ní front view yẹn room and parlour self méjì ló wà ń sálẹ̀ lọ́wọ́ wájú yẹn entrance one ní pẹ̀lú faranda wọn. This is how it is. We have sitting room, toilet, we have visitor toilet, we have personal toilet, and the kitchen. Oh, I'm there. Yeah, and there's a space. The security house in Mawa. So that you can a ball no Mawa. That's the ball. See, there's enough space. You want to step back. You step back. You building a gun. Oh, step back. To show for that. Yes, they look temporary something. And it's a what is the bedroom here now? And main road lower, lórí títì Òkè Àgbò road. Down to almost 3 village. Ló ṣì wà lẹ́yìn after Òkè Àgbò yẹn. Ó dẹ̀ jẹ́ pé at least sand road and light, everything is there. Ẹ pé tẹ́ bá wò if you like it. Ẹ̀yìn eléyìí ń sìn. Another one plot títí ṣì wà the other side tó jẹ́ pé back tó jẹ́ pé ẹgbẹ́ ara wọn lọ́wọ́ títí kan demarcate wọn ni ẹgbẹ́ títí kan demarcate wọn ni. This is it. This is the one plot. That's the fence of it. Agbe gàrí sí ó nìyẹn fence ẹ̀ nìyẹn bẹ́ẹ̀. Then this is the gate. This is the gate. Orí road yẹn náà ló wà. Then sorry, only road you know the one. This is the gate. This is the gate. For the one plot, for another one plot is there. And this is how it is. At least you can see it's a virgin land. Which virgin land to at least only main road ni. See you can first safeguard there. Oh yeah. And the two land is in corner piece. Only road. You have two road, front road, then you have another street beside it. To la méjèèjì kọjá. On the way. Please, if you invest on this property, you will get your money back. That is how it is. It's a huge property that you can harvest, you
can put your money on top of it. That is how it is. That is it. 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 I'm very close to the place. There is a secondary school. They are very close to this place. Very after that secondary school, you see the building. That is how it is. What is it? Èmi ò ti lè 100 ti pẹ́ o. Pé ilé nǹkan máa fi ṣèbà.